se binu pe mo gbe yin dide etele nti mo fe ba yin so opo mi de ni gba yin lakoko ohun ti a mu mi ri ohun te yin naa tin gbo npa yi sugbon ba se mu mi ri mo ri wi pe e fe gba e sa seyin a mu mi ri wi pe oluwa fe lo yin Ben Yadua. Oluwa fe ran yin ni ise, Oluwa fe lo yin gidigidi. Sugbon en sa seyin e funuwa laye pe fe ba sise. Yadua o lewu o. Bi Yesu ba nleyan, eyan sa lodo Olorun. T'Olorun ba wa nleyan ibo le sawo. Yadua ero dada o Olorun lo fe lo yin nisin ten saseyin e ma jo nigba to ba nle yin tori to ba nle yin odun esu le yin o sa lo esu de ni nkan kan gidi to fe fun yin mo fe ke ero dada e pele O dagan oko mi na ti so leti mi pe ton lala mi pe tori mo mi awon mi isupaya amo won mi ba mi leru na ni wi pe oko mi ni se gidi lo won ba won ti mo mi se na ni a fi mi jeun mo ba wa ni mo fe gba se oluwa se bawo ni a se fe ma ri iya adura oluwa ran yin ni se e kan saro yi gbogbo iṣẹ kéékèèké tẹlẹ ń ṣe yìí tí ọlọrun bá fẹ lóyìn fún ṣe ó mọ bí ó ṣe sọ pé bẹẹ ṣe rìn ní tí ojú ò dẹ ní tì í ọlọrun èèyàn èèyàn ń ṣe kéèyàn wá ṣiṣẹ yẹn kó ń gbèrè tìjú ńbẹ tó bá ti ràn yàn níṣẹ ohun ló mọ bí ó ṣe ṣe ní rọrùn fún yàn. Nǹkan tẹ́mi ṣe ní jẹ́ wá bá mi lórí òkè nìyẹn o torí mo mọ̀ pé tí mo bá ní kẹ́ ẹ wá sí church èrò lè pọ̀ ká mọ̀ ráyè sọ dáadáa. O mo se ni ke ma bo lori oke e lo gbegbe se o iya adua e lo gbegbe se o mi o ni so ju ba yen lo e ja gbadua ni oruko Jesu.